appreciation. Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé ká mọ bólóríire yọ̀ kán lè bá wa náà yayọ̀ ń rere. Appreciation. Ìdí nìyí náà tí mo fi ń bólóríire tí ń sọjọ́ òbí lónìí yọ̀. Mo dúpẹ́ Màámi Abísóyè náà ní sọjọ́ òbí lónìí. oníbù ọ̀rẹ́ Abíamọ tòótọ́ abíamọ àtàtà. bàbá gbọ́ ọpẹ́ mi. Ṣèbí aya Olúwafẹ́mi Babájídé náà ní sọjọ́ òbí lónìí. Onínúure aláyé ire oníwà ire olókìkí ènìyàn tí ń sọjọ́ òbí lónìí. Ẹni àpọ́nlé lẹ jẹ́ ẹni dẹni lẹ́ńlẹ̀ lọ́lá Elédùmarè. Appreciation. Ẹ ti gòkè ẹ ò ní jábọ́ lọ́lá Elédùmarè. Mo dúpẹ́ Ǹlẹ́ Màámi Abísóyè ẹ mọ̀ dá gànjọgànjọ lọ́wọ́ Elédùmarè ọba. ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. Ó ti pọ́n yín lé ó ti daṣọ àṣírí bò yín àṣírí yín ò ní tú lọ́lá Elédùmarè. Nítorí iwájú báyìí lójúgun ń gbé ìwájú lẹ̀ ó mọ̀ lọ ẹ̀ ní dẹni lẹ́ńlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe fọ́mọdé náà lẹ́ ń ṣe fágbàlagbà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe fónílé náà lẹ́ ń ṣe fàlejò. Ẹ wá ní báwọn wàkísà kẹ́yìn aṣọ lọ́lá Elédùmarè. Ẹ ti ṣọdún èyí náà ọdún ayọ̀ lẹ́ ó mọ̀ sí i. Ọlọ́run ò ní gbàgbé yín léní ọjọ́ òbí yín. Òní ọjọ́ òbí yín kẹ̀mọ́ gba lẹ́tà ayọ̀ báyìí lọ ni o. Òní ọjọ́ òbí yín ẹ̀ ní mò ń sọjọ́ ìbànújẹ́ lọ́lá Elédùmarè. Ọmọ wọn nílùú Ìjẹ̀bú. Ọmọ alárè ọmọ Àwùjalẹ̀. Ọmọ arójò òjòyè. Ọmọ alágẹmọ ògún wòyòwòyò ọmọ ládìyẹ ògògò mọ́gà. Ọmọ adìyẹ bà lókun ara òrókun bẹ́ẹ̀ lára òradìyẹ. Ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ òun ṣe ní òlé ìpani. Ẹ̀yin lọmọ olówó ìṣẹ̀ǹbáyé. Ìdí nìyí tí a fi sọ wípé ìgbà Ìjẹ̀bú owó ni. Ọkùnrin Ìjẹ̀bú owó ni. Ọmọdé Ìjẹ̀bú owó ni. Bẹ́ẹ̀ sì làgbà Ìjẹ̀bú owó náà sì ni. Obìnrin Ìjẹ̀bú owó náà ni wọ́n pẹ̀lú. Ẹ̀yin lè náwó gúúsì kóyìnbó tó kò dé. Ọmọ owó ni yín ọmọ ọrọ̀ ni yín. Ẹ ní fọlápìtàn lọ́lá Elédùmarè. Ohun gbogbo tẹ́ ẹ̀ ń rí tínú yín dùn kò ní pa yín lẹ́kún lọ́lá Elédùmarè. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kina Beauty náà ni mò ń kí wípé kú oríire ọjọ́ òbí òní. Ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó.